ní agogo ń ṣe agogo tó ń ka wákàtí ọjọ́, kó ka wákàtí mi síre, kó ka wákàtí wọnà sí, kó ka wákàtí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé pátápátá, kó ka wákàtí yín síre. Ayinke Dayo Kujore mọ bíbí inú wonder Dayo Kujore, small but mighty of Miliki Express. Òun náà mo tún kí yín. Mo kí yín, mo tún ti dé náà nìyẹn, mo dé. Èmi Ayinke, ẹ̀dá tí mo pé tẹ́ bá ti rí mi ní gbogbo ọjọ́ àbámẹ́ta, èmi nìkan kọ́ mo dá wà nílé. Funky ọmọ ẹ̀lẹ̀. Ayinke. Let's go deep. Ayinke. Mi ò lójú ẹkún àlàálà, mi ò lọ́kàn òṣè àlàálà, tètè dá mi lóhùn ọba mọ́mọ́ ṣe jẹ́ ọpẹ́. Ọlọ́run Elédùmarè ni kó dá wa lóhùn ní gbogbo ìgbà. Ẹ kúlé ni mo kí gbogbo ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ ni mo kí gbogbo ẹ̀yin èrò náà. Mo kí yín káàbọ̀ sórí ètò Miliki Express tọjọ́ tòní. Èmi àti Adùnbárìn mi, a ṣe bẹ̀bẹ̀ lónìí. Ayinke o. Bẹ̀bẹ̀ Ayinke o. Bẹ̀bẹ̀ pọ̀. Bẹ̀bẹ̀ go. It's a white thing. Gbogbo ẹni tí wá nílé ẹ̀wọ̀ ẹ jẹ́ ká máa mú lọ ní wẹ́rẹ́ ní ti wẹ́rẹ́ tí kálí ní abala entertainment news. Ẹ náà tí mo gbé tá bá ti dé báyìí gbogbo fúfó things. Busola òfófó. Kilo ní fún wa. Mrs. Kẹ́lẹ́kẹ́lẹ́, I no do kẹ́lẹ́kẹ́lẹ́ no kẹ́lẹ́kẹ́lẹ́ love o. Bẹ́ẹ̀ ni, òun àti San Sultan wọ́n ti feature nínú marriage counselor film. Ẹ wo, eléyìí wà lẹ́ni ò sí nǹkan. Bẹ́ẹ̀ ni. Eléyìí wà lẹ́ni ò sí nǹkan. Tiwa Savage, ẹ kúṣẹ́. Yeah, still on Tiwa Savage. Abba Tiwa Savage. Tiwa Savage wọ́n pé 36. Wow, nínú oṣù tá ń sọ yìí náà ni. A gbàdúrà fún Tiwa Savage. Ẹ̀mí gígùn nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ni Ọlọ́run máa fi jíǹkẹ́ o. Tiwa Savage, àwa kí yín o. Happy birthday. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin aráalé ẹ mọ arẹwà ni. Bẹ́ẹ̀ ni ọdún ni wọ́n kì í ṣàìmọ̀ fún olóko. Tóyìn Ayémákò ó review new lover olólùfẹ́ tuntun ní ọjọ́ Valentine's Day. Happy Valentine's Day, Tóyìn Ayémákò. New lover. Lọ́jọ́ Valley náà ní bẹ́ẹ̀. Ó ga. Bí Tóyìn Ayémákò bó ṣe fi olólùfẹ́ rẹ̀ wọ̀n ní ọjọ́ Valley, bẹ́ẹ̀ náà ni Adeniyi Johnson, ex-husband Tóyìn Ayémákò náà fi olólùfẹ́ tiẹ̀ náà kò ṣe lọ́jọ́ Valley lòun ṣe tiẹ̀, not on Val's Day ni ó ṣe tiẹ̀, but ní Adeniyi Johnson kí ló ṣe? Ó wá dẹ́ngẹ̀ẹ́sẹ̀ yìí gẹ́ ọ̀yẹ́ báyìí. Kò fojú face gẹ́ yẹn wò wá, ó kò dẹ́ngẹ̀ náà yà kọ̀ rírun, akọ̀ pé òkè gẹ́ yẹn wò animal skin top, ó wọ black jean. Àárín ó jẹ́. Ayinke o. We can't wait to see how a lè dúró. Ó tọpinpin ibẹ̀ lọ́ní o. Láti ló tọpinpin ibẹ̀ lọ́ní o. Ẹ fẹ́ mọ̀ bọ́. Busola ọmọ kan, ọmọ dúdú ni, ọmọ dúdú lọ. Dúdú bí kóró ṣí. So ẹ̀yin ará ilé gbogbo alamọ agbábọ́ọ̀lù ilé wa Ọbáfẹ́mi Martins wọ́n ti ṣe kíni, wọ́n ti join new Chinese league. Congratulations Ọbáfẹ́mi. Lákòótọ́ ní abala entertainment news àgbà aládùúrà pé kí Ọlọ́run kó máa túbọ̀ bá wa tẹ ara kan gúdù sí afẹ́fẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé wọ́n ṣe aláìsí. Gbogbo nǹkan tó ti fi sílẹ̀ lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Gbogbo ayé tí wọn ọ̀dẹ̀ lè jẹ àgbà aládùúrà pé ẹbí wọn àwọn ọmọ wọn wọ́n máa jẹ́ ní àṣẹ. Ara kan gúdù sunre o, we love you. Happy birthday to you. Èèyàn wa ni Malaika Madiba. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe birthday wọn ní láìpẹ́. Wọ́n tún wà ní tọ́ kan lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́ òní náà. Ní Germany, àwọn ti Germany. Wọ́n ṣe kí ni wọ́n ti wà pẹ̀lú Madiba lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ni, gbogbo tí wọ́n nílé àlejò wa fún tọ̀sẹ̀ yìí, wọ́n ti wà ní ilé agodo tá a la àlejò wa tá à ń sọ ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ superstar. Ẹ wo ẹ̀yin gan ẹ fẹ́ mọ̀. Ẹ fẹ́ rí wọn kẹ́ máa wò pé Ayinke àti Busola ń dọnu jẹ́ ká kọ́kọ́ dókè lọ́nà tá a bá máa padà dé àwa àti àlejò wa fún tọ̀sẹ̀ superstar wa fún tọ̀sẹ̀ bó ṣe ń jó ó lè dájà sílẹ̀ nílé ijó. Sexy baby, sexy mama. Ní kí mi náà lọ́mọ. Níkí. Planty. Calm down. What's wrong with I'm embarrassed. you? Like it's a yellow Excuse me. Take it outside, basket. Take it inside, Kuruba. I say what's a refalaji. Where's my journey? Where's my journey? It's not. Sexy baby, sexy mama, sexy mama, sexy baby, sexy baby, sexy mama, sexy baby, sexy mama. I like you so much, and then I need your comfort. I'm gonna see your mommy, I'm gonna see your daddy, then I'm gonna pay your dowry.
bàjẹ́ àní máa gbé sílẹ̀ ó lè kújà sílẹ̀ nílé ijó ojú olóró ni wọn kò tó kájọjọ́ dance with me baby kájọjọ́ sexy baby sexy mama sexy baby ó lè sexy mama sexy mama yóò bàjẹ́. Rama gbẹ́sẹ̀ ọlọ́màjàre ṣù mo lè bá mi jẹ́ mo ti yé mi fèrè Jésù dọ́ksì rí sáku ọba nobody lọ pé yẹn ọmọ fẹ́ kú janglofa tó yẹ sí wọ́n bèrè eré ọmọdé kọ́ la wá ṣe ń bì bámi lé wọn lérè kí la wá ṣe ń bì ṣé wàhánà alfa iṣẹ́ yẹn jẹ́ alfa bàdó aláwo ó ga jù ọmọ àyàwó fine girl ẹ̀lú ẹ̀ fún mi nọ́mbà kí pẹ̀lú ẹ̀ tó bá wọlé kí ṣàlù ẹ̀ mọ́ ẹ lọlé kí mo pààrọ̀ ẹ̀ égbè. ó ṣe ń jó ó lè kújà sílẹ̀ nílé ijó ojú olóró ni wọn kò tó kájọjọ́ dance with me baby kájọjọ́ sexy baby sexy mama sexy baby sexy baby sexy mama sexy mama yóò bàjẹ́. ọmọge lórí pépé àìlódé mú ẹ̀ ṣeré káwọn yíyan mi jáyé káwọn Florida ṣayé so baby bá mi jó ìwé yúrò lè jẹ́ kájọ jó bó ṣe dùn mọ́ mi máa mú èlòjọ́ màmá mi.